ọgbọ́n ṣe kan gidi ma yìí ẹni tí ó máa gbọ́n náà yìí wo bó ṣe wà yẹn gan ipò ní kankan ní kankan ọgbọ́n ni gbogbo ẹni ṣe ilé ayé yìí ẹni àti ẹwà ẹ̀jẹ̀ ṣe ń parọ́ ṣe fẹ́ wọ ní abẹ́ṣù dáàdì yìí dáàdì wo ṣe ṣù o ṣe ṣù o parọ́ ọmọ èṣù ló wá ń parọ́ ni ọmọ èṣù ọlọ́run dáríjì wa àfẹ̀wọ́nà àfẹ́jọ́ ọmọ èṣù ẹ̀yin tẹ́ wò wá lé tẹ́ ń parọ́ ṣé fẹ́ wọná ni.